Ìwúlò oyin fún ẹni tí ojú bá ń dùn. Bóyá ojú tó pọ́n, ojú tó ń ṣepin, àbí ẹni tí ojú ń gún, tó jẹ́ pé tó bá ti jí láàárọ̀ báyìí, á kàn rí gbogbo ojú yẹn tó ti lẹ̀ pọ̀. Àbí ojú yẹn ń wò bàìbàì kò clear dáadáa. Àbí ojú yẹn ń kó ìnira bá, àbí ojú yẹn affect ẹ̀. Ó wá ní ìwúlò, gbogbo nǹkan ló ní solution. Bá mi share rẹ̀ tó bá fẹ́ kó wúlò fún ọ. Share rẹ̀ kó save ẹ̀ torí ẹlòmíì, bá mi share rẹ̀ torí Ọlọ́run. Ìwúlò oyin part 1. Ẹ lọ bá mi wá oyin gidi original honey. Honey oyin gidi original ni o. Oyin gidi ń tẹ̀mọ̀ pé original ni o. Ẹlòmíì máa ń tà mí tí wọ́n dẹ̀ sticker mọ́lá tí ó jẹ́ fake o. Original oyin gidi tẹ̀mọ̀ pé original dédé kó dẹ̀ fi èèyàn bí méjì mẹ́ta kán sọ fún yín pé original ni. Ẹ wá bá mi wá àlùbọ́sà, ẹ gún àlùbọ́sà yẹn dáadáa, ẹ wá fún omi rẹ̀, ẹ wá mix ẹ̀ pẹ̀lú oyin yẹn. Tẹ́ bá ti mix ẹ̀ pẹ̀lú oyin yẹn, ẹ wá máa kàn sí ojú yẹn. Ẹnikẹ́ni ẹ máa kàn sí ojú pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ohun tó bá jẹ́ tí ò dánú ojú yẹn ni ó fọ̀ dànù, tí ó clear rẹ̀ dànù. Ìwúlò oyin nu part 1. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá ti share rẹ̀ yóò jẹ́ fún wọn náà o. Tó bá ti share rẹ̀ yóò jẹ́ fún wọn náà o.